ti jẹ́ nípa gbogbo àjàṣẹ́ kíkàlẹ̀ pé a fi àwọn òṣìkìlà àwọn orúkọ tí àwọn bá kọ́ òkúta nà àsútán ọlọ́run ló ṣe lè gbà àdúgbò ẹ̀ ọmọ mi wà mí gbọ́. àmì ìṣàlọ́ ẹ̀ tẹ̀ ṣe ọlọ́run tó kún àpọ̀ yìí bàtà. wọ́n ní ọlọ́run tó kún àpọ̀ yìí. ẹ bá jà ní orí tó ń bọ̀ àtàwọn. ìjà ìlú ìṣèjú wa o. ìjà ìlú ìṣèjú wa o. nkí n tẹ́ bá yíra wa táwọn ọgbọ́n ìyá ni wa o. ìgbà láti kú táwọn ọ̀nà ara lọ́wọ́. ọlọ́run bí a kò kálá wọ. ẹ ṣeun bàbá ẹ ṣeun fún ọ̀rọ̀ ọdún. àpapọ̀ ọmọ Yorùbá ọmọ káàrọ̀-o-jíire ọmọ Oòduà mo kí gbogbo àpapọ̀ta nílé lóko lájò lẹ́yìn òní. ẹ̀yin ọmọ Yorùbá ẹ kú dédé àkókò tá a wà yìí. àní èyí tẹ̀ ń wò yí báyìí kó mọ́ dàbí pé irọ́ lójú yín, kó mọ́ dàbí pé èwo tún lè yí. ẹ jẹ́ kẹ́ lọ mọ̀ káàrọ̀-o-jíire nílé lóko lájò lẹ́yìn òní. àpapọ̀ ọmọ Yorùbá ọmọ káàrọ̀-o-jíire káàrọ̀-o-jíbí ọmọ Oòduà aláwùrábí òní fi wálẹ̀ sátì ọlá òní yọwọ́ kẹ́ ẹ̀ lára wa. mo kí gbogbo àpapọ̀ta nílé lóko lájò lẹ́yìn òní pé àníṣe ìṣe wa àṣà wa èdè wa àti wọn à ń pè ní ìṣẹ̀ṣe kò ní parẹ́ bẹ́ẹ̀ ni kò ní pa wọn lọ́la àti tóbi tẹ Elédùmarè. mo wò pé èyí tí mo fi ránṣẹ́ sí yìí fún ẹni tó bá ní ìrántí, ẹni tó bá rántí, ẹ ti mọ̀ kan tí mo ń gbé ránṣẹ́ sí yìí sátì ọlá òní fi wálẹ̀. ohun tó bá jẹ́ nǹkan wa ìjọ jàre ẹ mọ̀jà fi ṣeré. ẹ jẹ́ ká mú nǹkan wa ní nǹkan kókó, ní nǹkan òkúnkúndùn. ẹ jẹ́ ká mú àṣà wa, ìṣe wa, èdè wa àti ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká mú sàn án, ẹ mọ̀jà fi ṣeré. aláwùrábí òní fi wálẹ̀ sátì ọlá òní yọwọ́ kẹ́ ẹ̀ lára wa. mò ń bọ̀ èyí tí ì dé.